wọlé wọlé ńlá tí wọlé dé ní ọba mi abánimúlẹ̀ mọ́ dání. Ó tún dìlú Èkìtì kété lọ́dọ̀ màámi tó dúró re apọ́nbẹ́pọ̀ rẹ̀ tèmi adùn bárìn mátòṣì. Olórí láàfin ọba gbénú ọlá. Aya wọn nírè alálùbọ́sà owó màmá Ẹdúnjọbí. Aya Honorable Justice Ayọ̀ Oyèbíyì my pretty mama. HOD fún gbogbo banking and finance department pátápátá nílé ẹ̀kọ́ gbogbo ńṣe tìlú rè. Happy birthday Queen Benuwet. Okú àṣeyẹ màámi mo kí ọ kú oríire tọdún yìí. Ẹ̀mí rẹ̀ ó gùn lókè èpẹ̀ màámi òòrí bọ́lá ń ṣe dán láre ni. Wò bó ṣe dirí ẹwà fákùkọ tiẹ̀ màámi ẹwà rẹ̀ ò ní dòbu. Ó pìrìtì dọjọ́ alẹ́ ni ayé ò ní tapo sáàlá tiẹ̀. Yóò máa dún fún ọ ní bó ṣe ń lù ní ọmọ ọdún màámi bó ṣe ń lọ lọ́sì mọ́ bá ò ní ṣiṣẹ́. Òkè tó wà yìí Àdùkẹ́ ó